So, I know alone, or no, you go at tea and toro. Bobo, you're fed about it, nipa, noni. To my question, that a popular lori a tolo yeladu, Ibeniawa, nearly shower, empty Lagos Channel 10. A late one is Ted Joshua, ni it lue co. Koto de pe a losoke long, Musafua. Mola ni a lejo, pataki, lani wa, loni. Tori, eri pe, I won't mowa, I won't know ni or lawa. Àwọn náà ni ọ̀la orílẹ̀-èdè yìí ẹ̀kọ́ ó wá ṣe pàtàkì wọ́n ní ẹ̀kọ́ dára púpọ̀ ẹ̀kọ́ ló láyé ta wà yìí bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ tá à ń sọ yìí àkúkú lè dá ọmọ wa kọ́ nínú ilé kò sí bá ṣe jẹ́ ẹ̀ bá àjọ olóòkọ́ kẹjẹ́ professor ẹ̀ lè dọ́mọ yín kọ́ nínú ilé ó níbi tán yà máa mú wọn lọ ibẹ̀ náà là ń pè ní ilé ìwé ó bẹ̀rẹ̀ láti ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí tó fi dé ilé ẹ̀kọ́ gíga lónìí ọ̀rọ̀ nípa ẹ̀kọ́ òun náà ni a fẹ́ sọ a wá wò ó pé ta ló yẹ ká gbé wá a wá di pé ẹni tó tó gbangba sùn lọ́yẹ òun náà ni a máa pè láti wá sọ̀rọ̀ torí ó ní ẹ̀ka ilé ẹ̀kọ́ tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n ń ṣe kò ń ṣiṣẹ́ ta lè fi ọwọ́ rọ́tì sẹ́yìn ní orílẹ̀-èdè wa nàìjíríà bàbá wa dr moyo kazeem àwọn ni wọ́n jẹ́ provost college of health technology ti ìlú èkó bíbá tó wà ní yaba ẹ káàbọ sórí ètò olóyin ládùn ẹ káàbọ ẹ káàbọ sá ẹ dẹ kú iṣẹ o ẹ kú iṣẹ ọpọlọ ẹ kú iṣẹ ìlú adúpẹ fọlọrun ọlọrun àtúbọ máa fọ yín ṣe ẹ kọkọ bá wa kí àwọn ará ilé náà. Ẹ káàárọ̀ gbogbo ilé gbogbo ìlú mo kí yín o. Kí wọn náà ni wọn náà ṣe rí báyìí ní ṣókí ni àwọn sọ̀rọ̀ tó pọ̀ ara ọ̀ kò sọ̀rọ̀ tó pọ̀ ẹ mọ̀ pé àwọn ẹlẹ́jọ́ ó yàtọ̀ sí àwọn olóyè ò kí n máa rojọ́ tó pọ̀ wọ́n máa sojú abẹ́ǹkò ni straight to the point. So bàbá wa àwọn tó wà nílé wọn máa fẹ́ mọ̀ yín ní ṣókí ẹ bá wa sọ díẹ̀ para yín fún. Ẹ ṣe orúkọ mi ni Dr. Moyo Kazeem ọmọ bíbí ìlú ẹ̀pẹ́ ní Lagos State òun ni mí èmi ni lásìkò yìí tí ọlọ́run fi ṣe provost ní ilé ẹ̀kọ́ gíga Lagos State College of Health Technology tó wà ní Abbey Road ní Yaba tí ó jìnà sí wa mi. O ti tọ́dún mélòó báyìí tẹ̀ ti jẹ́ aláṣẹ tó lè darí rẹ. Láti 2012 2012 ẹ ṣe wọn dúpẹ́ ìbéèrè tí ó dáa ni ẹ béèrè yẹn iṣẹ́ táwa ṣe ń bẹ̀ iṣẹ́ mi là ń ṣe so ṣe mọ̀ pé àwọn ilé ìwé gíga wa àwọn fún àtàwọn pè wọ́n ní yunifásitì wa polytechnic wa àwa monotechnic ni wa kí ni díẹ̀ tí wọ́n bá ní polytechnic polytechnic mi pé àwọn iṣẹ́ tó máa ń kọ̀yàn bẹ̀ oríṣiríṣi iṣẹ́ ni wọ́n lè government lè wà bẹ̀ finance lè wà bẹ̀ accounting lè wà oríṣiríṣi engineering ó lè wà bẹ̀ ẹni polytechnic ni bó ti wá monotechnic ni wa gbogbo iṣẹ́ wa nípa iṣẹ́ ìlera ni gbogbo program tá à ń offer ní college wa ó wà focused on health ló wà fún ti so ìyẹn lọ́kọ́ ni alákọ̀ọ́kọ́ ìyàtọ̀ tó wà láàrin ilé ìwé tiwa àtàwọn tó kù ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ọmọ tó bá wá síbẹ̀ tó wá kọ iṣẹ́ bó ṣe ń kọ́ ní iṣẹ́ hands-on skill ni wọ́n máa ń kọ́ nípa ìlera ó yàtọ̀ sí àwọn tó bá lọ sí university for example now but ẹ jẹ́ kí fún ní àpẹẹrẹ láti lè la kíní ẹ̀ dáadáa ó ní pé ṣé mọ̀ pé tẹ́lẹ̀ kan bá ọmọ kan bá lọ sí university sin tó lọ fẹ́ lọ kọ́ṣẹ́ electrical engineering for example àbí mechanical engineering for example ó dáa kì í ṣe pé kò dáa mo kàn fẹ́ fi ṣe àpèjúwe téèyàn bá wá sí irú ọ̀dọ̀ wa ń sìn tó wá kọ iṣẹ́ túra gbogbo àsìkò tó máa lò ní ilé ìwé wa
on va m'assister à l'audio. But we are real patient. I think I'm going to teach them. I want to do industrial attachment at the end of every semester. Of my law. Okay. So that Tomba Shisha, Tomba Kawiton, Tomba Law, want to use a point to retrain one father. So I'm going to say, take me a thing, the back of the motor. Tabadra motor, and say, I'm going to go to the journal. Tabadra and Tolosi University, Tony Bachelor's degree in mechanical engineer. At the Tomba School, to take a professional school. To call is a mechanic, for example, nibe. Se mo pe mechanic le ma pe ni pe en to ni bachelor's degree. No, ben, ben. Because awon ma sise pelu moto. Awon ma se lojojumo titi ti awon fi jade nbe ni. Iyen ni pe won se bi igba ta nsise owo pe ba se nko yin o le nse o. Ben. Iya to wa laarin awon atan yo ko ni because ise mi no nse nbe. Ki nsise te pe lo ba ti se tan. To buy the hospital, I be medical center. O je ton mama guess, abi ma lo wo fun kini kan. O nla ti mo se yan bo ti n jade o ti mo se yan already. So to ba ti wole ise, te yan ba debe to ja laisan ba debe le ni sin. Won ti mo kon ti e ka won se. Abi kon ti wa lona kan pa kan ma lo. Ki aboyin kan wa lo lori ti abi no mo to fe robi. Te ba awon ta call e wa ton ba debe. La je kon gbe ya lawa yan do hospital. Won le deliver mo e no mo to be. Ti o de ni si wa la. So ti yin sin, iya to ti wa ni yan. Mo fi se apere ti mechanic ti moto ba baje. Chemistry ati physics awon ise marun yen lon lati pass with credit English no math. English mathematics biology physics ati chemistry and no more than two sittings to abi se ni abi se ni waye iyen lo ma si ilekun fun won lati e ti so pa te fe wa si odo wa en ti o ba ti ni ko te ni lati so ko fa kon lekun debi ta ma si lekun fun lati wole. Ona wona wan gba te ma fin gba won wole to ra won pa won university won ma gba jamb lati wole se odo tin sa won na se jamb ni abo ni be se ngba won wole ona meji won le gba wole lodo wa won le gba jamb wole lodo wa sugbo a tun ma se entrance admission exam entrance exam won mo a se matter of fact, as you can, about a week and a half, 2 weeks ago, result once is that any budget and once is that for to my wife, she, and she any national diploma program, and any HND, and more automatic job, why you know she NYSC, Papa, barely man. So any OND, any HND, barely, barely man. Yeah, that. Inumi tiyetu, eti swamu pataki, eko be, eti sofwa, awon to ba wa jade nbe iru bo ni won ti le sise ati pe sawon gan le da duro se ri pe to ba teni ko ba ma si chemist awon ma pe won ni o gbodo ni pharmaceutical something sawon na le da duro kon ni to ile ise iwosan ni o ati pe ton ba de fe da duro bo na ti le sise e se mo dupe ki n to down ibere yen e je gbe ko so awon ise ta n se awon program ta n se ni college a man se community health extension worker to man pe ni ju ise won na bi ise awon nurse na ni sugbon en to da program ile Nigeria Dr. Anson Kuti at one time when the minister health in Nigeria ba won wa ri pe challenge kan wa ni country wa wi pe je pa awon nurses ta ba ko to ma to ba se tan o su tun ti ma sise ju bedside care no ma fun awon to ba ni aisan
bon wa ri pe ni gbogbo awon igberiko to ji awon ilu to wa leyin omi kaakiri awon ton ni hospital me ton ni medical center be se bi awon citizens wa na ni be on lati se pe awon lo ran ma toju won ma toju won elebe to pe ko si ona to ma de be o koju mi na wa de ibe yen be ko de tere mi ko to de hospital gan o le je 2 hours lo ma take 3 hours en to se so no wa fi so pe if that's the case so kini awon ton ri bi ti wa na ilu lori si lori de aye pe ba na se na se se ton fi toju awon eyan won to wa ni no fit their program committee at ile so o ye ko ma lo se 80% of their time kon wa within the community 20% of our share hospital so any program e meta ko community health extension worker ni ama then at the name program at program environmental health technician program laye gba yen on la ma pe ni wole wole nigba se mo pe ile wa yen only the first in Nigeria. It was founded in 1920. 1920. It's the oldest in the country. Katoda Unilagile. Katoda University of Ibadan. Katoda Amadu Bello College. Nigba ye awon British ton colonize wa. Ibe no ti train awon ton pe ni wole wole laye gba yen. But they say they are called environmental health officers. Right? Okay. One, they say. So any program you know them. Then you any medical medical lab technician program. Nibe awon to ma sise no lab so the patient ba lo hospital ti doctor ba ni elogbeje eloba awon nkan to wa no eje abi no to won abi anything awon na ni atoh you know nibe atun ni awon medical record officer you know ni school of health information management what we all do I know atun ni school of pharmacy technician ten so le ko yen ani won be no at the Tuni School of Complementary Health Science. The word complementary, I come up with no alternative medicine. I will think with complementary ni health ni amanshimbe. More than the five specialization area lower ni no school. Chiropractic medicine, osteopathic, naturopathic, homeopathic, at acupuncture. La manshimbe la mafinko amowa. Atu ani ikonto ye pe amadu pe lowo gomina wa governor Sanwo-Olu Babajide Sanwo-Olu ati ogbeni to je special advisor on education barrister Tokunbo Lawa seri support on fun college ko se ma fenu so te ba de college wa nsin yen to ba de be eyi aego abi 2 years ago ma si mo pelu construction work ti on bombe ti Mr. Governor support to fun wa o wa no team agenda Mr. Governor when it comes to education. The governor and the special advisor, through the special advisor to Mr. Governor, the support of Lagos State College of Technology, Koshima Fenosoni. And tell by the Batibar Havi Road Koya, a law will be in the insurance. Think what on Shell and Bell. Mr. Governor, I do well, So, book one program, Sene, and she need neighbor. So, that's why down in beauty, she tumble, she tumble. In Bonotti, the Massish part. Because of the nature of kota nkan won be pe ise emi ni ise lati ma wo awon niwosan the answer in a way is quite obvious pe hospital wa medical center wa ibaje hospital ti joba ni o ibaje private ni ibaje awon diagnostic center ni o notin lo orisisi nkan ni o ogbo bi ton ti le ma sise ni leyin na atun ma nko won ni entrepreneurship nibe pe ijoba ibaje federal ibaje state ibaje local government cannot be the biggest employer in any country. Ki country yen gboro ko se se ijobo le ko le employ everybody to ko possible so awara fun ra wa lati ran ijoba lowo lati le je employers of labor so awon mo aman kon ko te ba ti se ton en fun ina le ta se tin le but there are rules and regulations ben because only bi ti mo yin de ben e de gboro ko ja bi ti mo yin de ti nkan to ba ti ju imoyin lo e lati refer patient lo si ibi to je ko so iru awon pharmacy wan sin be se so yen pharmacy technician won le da pharmacist le but won lati olori be e no abi so le be won le je pharmacist okay so ti yin si awon community yet wa na won le da small clinic le ni rural area yen but won lati employ doctor to ma je olori si be awon lo ni business won awon na awon se nbe o but olori won lati je doctor so gbogbo awon ta ni me won le dasele
ni òmìnira tí wọ́n kọ́ tó employ àwọn citizen náà but àwọn rules àti òfin wà mẹ́ tán láti go by kí ìjọba lè tó lè fọwọ́ sí pé ókè o ẹ ti sọ lára ìbéèrè tí mo fẹ́ bèrè torí ẹ ti sọ pé gómìnà wa wípé kódà wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n ti bẹ̀rẹ̀ bó dẹ̀ wọ́n máa continue ni mo tọ́ sí wọn wọ́n máa continue ni tó láti gbàtẹ́ ti débẹ̀ láti ibi ọdún mẹ́sàn-án sí ǹjẹ́ ó láwọn bí ìdojúkọ tó di pé àwọn gómìnà wa wá tán wá ṣàwọn nǹkankan tó ń ṣe yìí ṣó láwọn ìdojúkọ díẹ̀díẹ̀ tí ìdojúkọ bíi challenges ní ilé ìwé yìí ṣé ó ní àti àwọn nǹkan tó yẹ pé ẹ̀yin náà ti gbé ṣe tẹ̀lé sọ pé nǹkan báyìí lẹ́yìn ìgbà tí mo débẹ̀ báyìí ní ìbáṣe tẹ́lẹ̀ báyìí ní ìbáṣe. Ẹ ṣe wọ́n ní kò síbi tí ẹ̀dá máa wà láyé tí kò ní ní àdojúkọ díẹ̀díẹ̀. So nígbà tí àkọ́kọ́ dé ìgbẹ̀yìn mo rí wípé grading system wa kò tálì mọ́ nǹkan tó wà obtainable all over the world. Okay. It's not the best practices. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ nígbà tí mo kọ́ dé táwọn ọmọ wa bá ṣe ìdánwò lólè tẹ bá fún wọn ní ìbéèrè ọgọ́rùn-ún tán máa gba 40 40 yẹn máa ń pè ní ó ti pass nìyẹn. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ mo ní ìdí tó yẹ pé táwọn ọmọ bá ti kó Nàìjíríà tó bá lọ sí òkè òkun táwọn kì í máa fi ń respect certificate àbí degree tó bá mọ́ láti Nàìjíríà ní pé báyìí lọ́mọ ṣe máa ṣe fún ọmọ ní ìbéèrè ọgọ́rùn-ún tó máa gba ogójì nínú ẹ̀ tẹ máa sọ pé ọmọ yẹn ti ṣe àṣeyọrí àkórí kò yẹ kó rí bẹ́ẹ̀ o ibi tí àwọn tó lọ́n ti fún alórí ọ̀mẹ́ta náà ti kàwé lọ́hùn yẹn standard Nigeria in Lagos state as a matter of fact you know we lead and others follow ni ọ̀rọ̀ ni bẹ́ẹ̀ ni center of excellence wey irú nǹkan mẹ́kọ̀ọ́ lè ṣẹlẹ̀ so àbá yí padà àwọn ọmọ wa sì tán bá ṣèdánwò tán wọn fẹ́ gba grade A ṣe àpò A B C lọ́wọ́ grade A ní mẹ́sìn ó ń láti score between 90 and 100. Àádọ́rùn-ún sọ́gọ́rùn-ún gba gbogbo ẹ̀tàn. Tó bá fẹ́ gba grade B from 80 to 89. Tó bá fẹ́ gba C 70 to 79. Tó bá fẹ́ gba D grade D from 60 to 69. Anything tó bá ti below 60 F ni ó fẹ́ ó máa tó tó ṣe ni o. Ìpè 60 ni oyanrantí. 60 yẹn pàápàá kẹ̀ kò gbọ́dọ̀ gbajú méjì lọ kó tó graduate. Because tó bá fẹ́ graduate lọ́dọ̀ wá sí the barest minimum tó ń láti ní cumulative grade point average yẹn CGPA is 2.0. Okay. Tó bá dẹ̀ ti ní more than 2 Ds kò sí bó ṣe máa ń bẹ̀rẹ̀ sígbà kó o dẹ̀ lè graduate. So that means pé orí ọ̀fẹ́ D méjì péré làbáwọ́lá ọ̀fọ́ ni. So the lowest grade fún wọn the lowest grade wọ́n lè get láti lè sọ̀pọ̀ àwọn wà dáadáa 70 ni. 70. Bẹ́ẹ̀ni ìyẹn ni 2.0. Níbi tó yẹ pé àwọn ẹlòmíín 70 yẹn ni A. Ìyẹn gan ni excellence ni college mi. Máa gba 70 to 100 níbo mi. Àbí òun wá ló tọ́. Àwọn distinction. Ṣé o ti yẹ yín sí? Nígbà tá a ṣe kinní yẹn, àwọn ọmọ wa wà láì kí. Àwọn olùgbò nínú àwọn teacher wa gan wọn like ẹ àti máa gbàdúrà àwọn ọmọ mi ṣe wọn ṣe àlùtà fún mi wá wọn ti mi mọlé wọn ti mi mọlé wọn ti géètì amẹríkánà padà lọ sí ibi tó ti wá nǹkan tó gbóyà kò lè ṣiṣẹ́ lọ́dọ̀ wa but adúpẹ́ fọlọ́run pé gómìnà wa tó wà ní orí ìjọba orí àlééfà ń bá yẹn gómìnà gómìnà Fashola Adata wọn ní provost olóhùn wà lẹ́yìn bí nǹkan tó àwọn tó àníkù wá ṣe náà ló wá ṣe láti bá raise standard lọ sí ẹ tó bá ti jáde ń bẹ ó dájú pé ó yanrantí ó fi gbọrọ jẹka la gbọrọ náà so àwọn challenges la kọ nínú yẹn the second challenge tó mo tún wá rí bẹ ni pé wọn rí pé a ní challenge of space ibi tá a wà yẹn it's a very small space ilẹ̀ yẹn ò fi bẹ́ẹ̀ pọ̀ we are sitting on less than 1 acre of land níbi tá a wà yẹn. Wọ́n á rí i pé with the population of Lagos state at that time about 17-18 million nísìnyí àti wọ 24 million and àwọn youths wa àwọn ọ̀dọ́ wa they want to go to school tó ti so wọ́n á jẹ́ kí a ṣe àwọn àṣìṣe wa online ní akíakí nígbà tí COVID-19 wá dé kì í sáré kò jẹ́ ìnira fún ara àtọ̀ láti transition. Ètò ọ̀n pàtàkì ṣe bí 4-5 years before COVID-19 láti ṣe láti bẹ̀rẹ̀ online program LMS ní ibẹ̀ yẹn. So majorly mà nípa challenges tani o ni challenges space
níbẹ̀. ìyẹn ni méjọ kìíní kò lẹ́sìn kí ni nǹkan tí wàá rò pé wọ́n lè ṣe sí. Nǹkan tó lè ṣe sí ni pé bí bàbá ṣe wà nísìnyí mo ní àbá bíi 12 or 13 programs tó yẹ ká máa ràn mẹ́rin kan tá a lè ràn torí pé kò sí space fún àwọn tá a lè gbà wọlé. On top of that list is paramedics program. Àmọ́ àpè wọn ní first responder. Ṣé mo ní gbogbo àwọn well developed country téèyàn bá sick ẹ lè pé 911 ìrú abẹ́kan rẹ ọmọ sáré débẹ̀ báyìí agogun òru tó ti ṣe yín sí yẹn. I need láti máa train àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. X-ray technician, I need láti máa train wọn. Àwọn tó máa ń ṣe scanning, a ní láti máa tí wọn. Oríṣiríṣi àwọn kan bẹ́ẹ̀ yẹn. So the major problem ta ní ni pé the space eventually a tún máa outgrow gbogbo nǹkan tí. Ṣé ó ṣe é ṣe kí wọ́n extend kọ́ fún yín? Bóyá wọ́n fún yín campus wọ́n jẹ́ extension. Nǹkan tá à ń gbìyànjú láti bá Mr. Governor sọ̀rọ̀ sí ẹ̀ pé kì í ṣe pé a máa close ibi ìbàdí àwọn orísun wa nígbà yàgbà a máa fọwọ́n programs náà fọ́n bẹ̀ but kàn gbé lọ sí ibi tó tóbi just like wọ́n ṣe ṣe fún LASU wọ́n ní campus ní ọjọ́ main campus wọ́n tún ní lẹ́pẹ̀ the same thing pẹ̀lú Lagos Poly náà. Wọ́n ní èèyàn kan fẹ́ pè wọ́n àbí tó wọ́n léèyàn kan fẹ́ bá wọn sọ̀rọ̀ láti ilé ẹ jẹ́ ká gbọ́. Hello. So ọ̀rọ̀ space yẹn náà ni. Bóyá kí wọ́n tó lọ nítorí wọn ò ní pẹ́ kúrò fún àfẹ́ni ẹni tó bá fẹ́ bá wọn sọ̀rọ̀ wọ́n lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 070-32-426120. Ìmọ̀ràn ló kù tí ẹ máa bá fún àwọn ọmọ wa òun òbí àtijọba. Ìmọ̀ràn tèmi fẹ́ fún wọn ni pé kì í ṣe gbogbo àwọn ọmọ rẹ lọ sí yunifásitì. Iṣẹ́ tá à ń ṣe ń bẹ̀ they are professionals. Wọ́n dẹ̀ lè go all the way to. Èrè ẹ̀kárọ̀. Ẹ̀kárọ̀ kí ni orúkọ yín mo lẹ tí bá a sọ̀rọ̀? Hello. O ti já o, o ti re. So bí mo ṣe ń ṣàlàyé lọ nípa pé ní ibẹ̀ yẹn. Àti pé kò kí n ṣe gbogbo àwọn ọmọ wa lórí lọ sí ìgbàlódé. Ẹ̀bẹ̀ tí n fẹ́ bẹ àwọn parents àwọn òbí wa àti general public ni pé táwọn ọmọ bá ṣe jam tí wọn bá ráyè wọ yunifásitì èyí tí wọn fi jókòó lé ọdún kan ọdún mẹ́ta ẹ jẹ́ kí wọ́n wá sọ́dọ̀ wa within 2 years 3 years ọdún mẹ́ta ọdún mẹ́rin wọ́n á ti become professional. Ẹni tó máa tẹ̀ wọ́n ṣẹ́ ìjọba civil service they can go all the way to level 17. Bẹ́ẹ̀ni. Kò sí kíní. Ẹ̀gbọ́n wa sí ilé ìwà kẹ̀ kò stop wọn láti máa continue education wọn lọ sí university. Bàṣẹ́ sọ̀rọ̀ lọ́wọ́ sí àìmọ́ ìyá ọmọ tó wá tó graduate lọ́dọ̀ wa ń ṣe tẹ́ pé wọ́n wà lásán. Wọ́n tún wà nílá bẹ́ẹ̀ni. Wọ́n read medicine wọ́n read ṣe tó wà káàkiri bẹ́ẹ̀. Ó máa tún ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ni. Pẹ̀lú ẹ bá wa yí tẹlifíṣàn yín sílẹ̀ o. Ẹ bá wa yí tẹlifíṣàn yín sílẹ̀ ká lè gbọ́ yín dáadáa. Ẹ káàárọ̀. Hello. Àwọn kiní yẹn kọ lóra wọn ni èrò tó fẹ́ bá yín sọ̀rọ̀ wọn pọ̀ torí àwọn kan mi wà tí. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ ta o. Ẹ ti máa bẹ́ẹ̀ lè tó ẹ káàárọ̀. Ẹ bá wa yí tẹlifíṣàn yín sílẹ̀ àbí kẹgbẹ́ pọ̀ yín kúrò níbi tẹlifíṣàn wa. Ok, mo ti kúrò níbí rẹ̀. Ok, ẹ fẹ́ bá bàbá wa sọ̀rọ̀. Ok. Ẹ máa bọ̀ ẹ sọ̀rọ̀. Ẹ béèrè béèrè tẹ fẹ́ béèrè. Ó ti rẹ̀. Tó kí wàá ní ìmọ̀ràn tẹ́ní fáwọn ìjọba wa. Àwọn ìjọba ni pé kán bá wa polongo àwọn iléèwé wa yìí. Kán dẹ̀ fún ní support. To require either support the personnel, support the money, support the infrastructure, both physical and equipment. Because our motan kwani be our gon lo di hospital wa mo. Yeah, but doctor le ki owo ko. Doctor le jise nurse, ko le jise X-ray technician, ko le jise awon to keep record. Ko ni ka ko lo ni ise ti. Hello. Hello. Hello, hello, hello. Ekaro. Ṣé o máa sọ̀rọ̀ láti ìdílé yẹn? Ok, ẹ káàbọ̀ sórí ètò. Kí lẹ fẹ́ béèrè? Ṣé o máa ràn wọ́n pátá program weekend? A ní School of Continuing Education lọ́dọ̀ wa. So lágbára ọlọ́run láìpẹ́ láì jìnà àwọn ẹ̀bẹ̀ sí ṣe àwọn programs kan tó yẹ pé àwọn tó bá nífẹ̀ẹ́ sí ajẹ́ part-time program. Wọ́n á lè máa wá ní bóyá Friday and Saturday.
So the thing, I become a one new role during the week. Then we are half day, ni Saturday, I'll be all day, ni Saturday. I think she shall lori by, but like we like, you know. I'm a bit she on programs for to agenda, no agenda part time program. Like the phone, they're pointing she shall already. Don't you want to pass the school? What are you going to have? But I don't want to pass the school. So round a bit, anything. But I do Thursday, Friday, Saturday. You know, about the call, Michelle, our lecture, I bear, but I'll be 5 o'clock. This is the bus 6:30, I'll be 7 o'clock. My lolly, it's every time. And before you know it, like well, I just, oh, no, I'll finish when I graduate. I'm going to enhance. www.lascohealth.edu.ng or .com. Ese kan ni sa adupe pe a pe pe wa baba wa Dr. Moyo Kasim ti won je provost College of Health Technology ti ilu Eko ni bi bayi awon na ni won ti ba wa soro gbogbo awon imona ton ti gba wa awa obi eyin omo lewe awa ati le to je ti ijoba e je ki a mu lo ki gbogbo e ki o le da ojo ola awon omo wa agbara olohun o ma da ojo ola orile ede wa Nigeria o ma da itesiwaju ilu Eko na lo je gbogbo wa logun. Thank you very much. So oni yin ka le se bi baba wa Olarewaju Bangboye ti chairman Mushin local government inu won dun fun yin pe gbigbe ti awon eyan won ti won tun gbe won wole pada gege bi alaga ijoba ibile ti Mushin won wa ni pe to won fi mi mo imore mo won fi han fun ara won won la ma wa sori eto wa lose to nbo sugbon ni bayi.